Osadi ni Ifá tòní. Osadi. Bẹ́ẹ̀ ọ̀sá lọ́tún òdì lósìn àpapọ̀ òdì Osadi. Ifá ni aṣàbìnrin bìtìn adé abágbègbè ni wọ́n rán eléyìí tó ń kọ́ mọ́ rè kọ́ lọ ẹbọ ni wọ́n ní kó ṣe ṣàgbígbó ni wọ́n rán Ifá ń kọ́ mọ́ rè kọ́ lọ o ẹ̀wọ̀ ọmọ yọyọ lọ́wọ́ àgbègbò. ṣe rí ìlú tí Ifá sọ̀rọ̀ rẹ̀ yìí ìlú ìkọlọ́ ni wọ́n ń pè é ìlú ìkọlọ́ ni ìlú òun ni ìlú àgbègbò. Àgbègbò wa ń bẹ lọ́wọ́ ọmọ kò rọ́mọ bí ó ṣe tí àà wọ́n dá wọ́n rú wọ́n ṣètùtù wọ́n ṣe gbogbo ẹ̀ gbogbo àgbo tí ń bẹ lórí ilẹ̀ àgbáyé ló ti mú tán kò bímọ. àti wá ṣe léyìí sí lọ́bẹ̀dá ẹ̀ sọ̀rọ̀ ó tẹ̀síwájú Ifá bá sọ wípé àfi kó kúrò náà lù kó lọ sílùú òdì kejì pé yóò bímọ. ṣé ẹ rí ẹlòmíín wà kò mọ bí tí ire òun wà bẹ́yàn bá fà á tí ò tóra wọn ní bó bá rújú kábílẹ̀ léèrè. ẹlòmíín yóò sọ pé ìlú wa yóò dá àfi kó òun ròkè òkun òun lè rí ọjà tà kò sì sí ire rẹ̀ ń bẹ́ẹ̀. ó béèrè lọ́wọ́ orí yóò lọ rèé owó tó ní níbi tó yẹ kó fi ṣòwò yóò fi ṣe òfò dànù. ẹlòmíín sì wà ìlú bòmíì ló yẹ kó lọ á jókòó kalẹ̀ á sọ pé òun ò rebi kan ẹ jẹ́ pé yóò mọ ọkùnrin ilẹ̀ ìlà ó ti là pẹ́lẹ́dà rẹ̀ ò bá là ní nǹkan ká má dé ìnà pẹ́nu. wọ́n bá sáàrù ní lójú ọyẹ yìí ó bilẹ̀ léèrè. àdúgbò bá lọ ìlú kejì láì ṣe kó lo nǹkan kan ọkọ tó pàdé tó fẹ́ báyìí kẹ́ tí wọ́n kọlù oyún lónìí bó sì bẹ̀rẹ̀ sí ní bímọ nù ìgbà tó wá bímọ tán tí gbogbo orí rẹ̀ wá ti pọ̀ ló bá kọ́mọ rẹ̀ rẹ̀rẹ̀rẹ̀ ló bá padà sílùú wọn nílùú kọ́lọ́ ló ṣàgbígbó ni wọ́n rán Ifá ń kọ́mọ rẹ̀ kọ́lọ́ o ẹ̀wọ̀ ọmọ yọyọ lọ́wọ́ ṣe ẹ̀wọ̀ ọmọ yọyọ lọ́wọ́ àgbègbò ẹ̀wọ̀ ọmọ yọyọ lọ́wọ́ àgbègbò àgbègbò ni wọ́n rán Ifá ń kọ́mọ rẹ̀ kọ́lọ́ o ẹ̀wọ̀ ọmọ yọyọ lọ́wọ́ àgbègbò ṣe ló kórè rẹ̀ láti ìlú òkè òkò wá sí ìlú tiwọn. ẹlòmíì wà òkèèrè lórí rẹ̀ wà kó béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ ẹlòmíì wà eré rẹ̀ ò sí lókèèrè kó béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ ibi tí ó bá dó sí ibùjókòó ẹni ṣe pàtàkì ó ṣe kókó bí fàtí ni ti wí nù. àgbègbò ni wọ́n rán Ifá kọ́mọ rẹ̀ kọ́ lọ́wọ́ ẹ̀wọ̀ ọmọ yọyọ lọ́wọ́ àgbègbò.